Afusat. Ìjí tí mo jí lónìí, mo bá egbèrin nínú igbó níbi tí wọ́n ti ń fẹyín lu ẹyín. Ìjí tí mo jí lónìí, mo bá ìgbẹ̀fọ̀n nínú igbó níbi tí wọ́n ti ń fi ìwo lu ìwo. Ìgbèrin ló ní kí ọ̀tá máa fi ẹyín lu ẹyín, bẹ́ẹ̀ ni ìgbẹ̀fọ̀n ló ní kí ọ̀tá máa fi ìwo lu ìwo. Afusat, ó ti jí ire lónìí o. Ẹnikẹ́ni tó bá ro kúrò ọ́, olúwa rẹ̀ ni ó sùn tí ò ní jí mọ́. Ó di ọjọ́ tí wọ́n bá tó rí ọmọ lẹ́yìn ejò kan tó rí ọmú. Mo ní bí omi ṣe wọnú àgbọn, kò màmá sẹ́ni tó yè. Ọ̀rọ̀ ayé rẹ̀, àwa má rí ìdí lọ́lọ́run máa fi ṣe. Bí itọ́ bá balẹ̀, kò ní padà sẹ́nu mọ́. Èyí tí mo wí lónìí, arọ̀ rọ̀ mọ́. Afusat gbéra ńlẹ̀ òdìdé torí pírí lológo jí. Òní gangan ní ṣọjọ́ ìbí rẹ̀. Bọ́dún bá ti dé, ọlọ́dún mọ́dún ni kò sì máa ṣọdún re. Afusat, bọ́dún bá ti dé o, ọlọ́dún mọ́dún ni kò sì máa ṣọdún re. Lọ́dún orógbó orógbó àgbó, lọ́dún obì obì àbàtẹ, ìwòyí àmọ́dún towó tọmọ tó pọ̀ kò sì máa ṣọdún re. Bọ́dún bá ti dé o, ọlọ́dún mọ́dún ni kò sì máa ṣọdún re. Adérónkẹ́ o, Afusat ti ṣọjọ́ ìbí rẹ̀ lónìí. Ò bá dákun kó o gbéra lẹ̀ òdìdé pírí lológo jí. Inú ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó kọ́kọ́ lé. Ìyẹ̀wù ló bá wò bá dákun kó wọ̀ dẹ̀dẹ̀. Mo ní bó o bá jókòó ló lọ ni ò bá dákun kó wọ̀ gángan ó jàre. Toró ní gangan ní sọjọ́ bí rẹ̀. Adérónkẹ́ mi o, ọmọ ẹ̀gbọ́n mọ̀jẹ́ ọmọ òlọ́ta ni. Ọmọ olúgbòjọ bí, ọmọ àṣẹ tí mú mi kíkan kíkan kíkan. Ọmọ àjọgbẹ̀rú o, ọmọ àjọgbẹ̀rú mọ̀ jógbẹ̀ ẹ̀kọ́. Ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ ò lè sí ènìyàn nílé bàbá tó bí ọlọ́mọ. Àṣeyísà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọdún dùnnú, ọdún re ni. Torí bọ́dún bá ti dé ọlọ́dún kọ́ mọ́dún ẹ lọ́dún o. Oyin mọ́dún tẹ nínú afárá, bí mòjò láti mọ́dún tẹ lálárèrè ni. Èkùlù ló mọ́dún tẹ lápá. Adérónkẹ́ o, òjòjò níṣòwò kó mọ́ lè nàjà. Owó àti ọmọ àmọ́ ọba ògbé, ikú ò ní yà lọ́dẹ̀dẹ̀ rẹ̀, ikú ò ní gbọ́mọpa lọ́wọ́ rẹ̀ láṣẹ Elédùmarè. O ò ní tọ̀nà wo sàré ọkọ̀ láyé tó wá. Àgbẹ̀ kì í jí kó mọ̀ dáró, àlùkò kì í jí kó má kó sùn. Ojoojúmọ́ tó o bá ti jí, ajá máa wá orí, ọlá máa wá orí, àlàáfíà á máa wá orí. Nítorí ikú tó bá kú, àwọn ọ̀tá rẹ̀ ti gbà á kú. O ò ní ṣánkú láyé tó wá, o ò wá ní dààmú, o ò ní ti kékeré ya wèrè láyé tó wá. O mọ̀mọ́ kó ọdún okú yèdún. Afusat, ọmọ ẹ̀gbá o, ọmọ ẹ̀gbá mọ ní sàbí ọmọ agbòǹgbò àkàlà. Ọmọ erídógún ọlá o, ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ òkáṣọ sílẹ̀ kẹ́rù ọmọ òǹbọ̀ lọ́ṣẹ, ṣebí nílé bàbá rẹ ni. Ọmọ nùmúnùmú o, ọmọ nàmúnàmú lóhùn orò. Ọmọ bòrò mi ò pagi, bòrò mi ò pọ̀pẹ̀. Bó bá jẹ́ kí gbágun dá lóró mi lè pa. Ẹ bá dákun kẹjọ mọ́ ọpá lọ. Ewúrẹ́ gbá tó ojọ́jà rẹ̀ gbá, ó ní wékewé lẹ́wọ̀n jẹ tí fi ń sanra. Àgùntàn gbá tó ojọ́jà rẹ̀ gbá, ó ní wékewé lẹ́wọ̀n jẹ tẹ́wọ̀n fi ń sanra nílé bàbá tó bí ọlọ́mọ. Ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ́ lóde Ẹ̀gbá lákè. Ṣé bí gbogbo wọn pátá ni wọ́n dádé nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àjọgbẹ̀rú, ọmọ àjọgbẹ̀rú mọ̀ jógbẹ̀ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ olè sìnìyàn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ nùmúnùmú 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 lóró òǹkè o. Afusat okú ọdún òsìkú yèdún. Àṣeyísà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Bọ́dún bá ti dé, ìlàmọ̀sọ lógúnlógún, ikọ̀ àmọ̀sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n ni. Ọdún wà ní dẹ́ka àmọ̀ṣe rọ́mọbì lórí àtẹ. Ìwọ tó ṣe tọdún ọdún èyí tán tó ń wò ní ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lọ́wọ́n bá. Ojúlóge àmọ́ kí akéwì ní kí ọkú ọdún. Èmi lọmọ lọ́tà odò, ọmọ àròdẹ̀dẹ̀ wọ́ mi,
ọmọ àgbò dúdú tá a mú ọkọ̀ tó sì di funfun lẹ́tẹ̀ẹ́ ọmọ àgbẹ̀ bí òògùwẹ̀. mo ní okú ọdún òsì kó àṣeyẹ. mo ní àṣe ìṣètúnṣe bó o bá ṣe yí tán kó tún ṣe mí sí àṣe ìṣètúnṣe. bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún ni kò sì máa ṣọdún re. àfúsá bọ́dún bá ti dé o ọlọ́dún mọ́dún ni kò sì máa ṣọdún re. lọ́dún orógbó àgbó lọ́dún òbí àbàtẹ ìwòye àmọ́dún tó tọmọ tó pọ̀ kò sì mọ sọdún.